Yara sokalewa loni ni shagura ma se duro pe mo Michael oni da ina elese irin oni da ina kerubo oni da ina esokale alagbara re. Oh, Michael, olori ogun wa o eh. Kabiyesi. Eso kale lagbara re o eh. Awa more duro di agbara inona. To so kale sara won to sote sawon more. Ajaula sakura. Ajaula sakura o. Agbara osu aje ati ota ti dofo. Only Mike, only die, no, so kalewa. Doju ata mi boleo. Ki wan shubu ni waju mi. Ki wan si dite mole. Mo fe oyi oyi shegun la. Bita wan mo israeli. Mike li wa shegun fun mi oe. Ko si di mi lamure. Ki le tesi waju ni pagbara re. Ki ja ki si le segun aye o eh ele saula jiofa ula e yawora jahora yawota sara ajagora ula asaola asaola jiofa saba o jiofa saba hot e ninu agbara yi o e dojo esubo le ninu aye mi ati gbogbe ti to ngbo mi lo burale so what did I for calling me no say do say do only my care balogun wa o eh ajagun sagun orun oba wi ma yehun oba fidi pote mole wa sagun gogo ta ile atode oloju ina elese irin o ti fi bata onirin te sumole Lucifer ko lagbara mo o ninu aye mi ati gbogbo ti to ngba mi lowo lowo ohun ni oni ise nla arasa e fa ko le munija e bili munija e sara ahuli jae robali lawa senda. So get ready, ni mo de ganinu o. Lucifer to lagbara ju, gbogbo awon angeli lo. O fowo pada mi loju, o si de ni fibu. Si fi segun Lucifa lojo ogun Olorun ijile ijile loro no loro no awa ma ru ru awa ma ri di mi se ra o ijile ijile loro no awa ma ri di si awa ma ri di si o pato Michael yi balogun gbogbo wa o bayi lati yan Holy Michael ni balogun egbe mi mo kerubu lojo na bele wa le wa so ida wa fa ko le mu seidu ba mi ori mo lade amo tun on la se akoni okunrin ogun omo wa omi ajejo wese ajeji to ba wese adebora omi alago ide alago
ko ajilu pirin omo oloke meji takota boninu ikare kabiyesi o oba wa ba mi ori mo alade wa pe awon eniyan re pe awon yan balogun egbe mi mo kerubu serafu yi ki olukuluku ma lo mura sile inu opolopo ndun pa won lo ma je balogun egbe yi opolopo lo mu aba wa pe ka yan eniyan pataki lori lede yi nigba to di ojo kokan di logun osu kesan dun 1925 ni ba mi mo se ori molade so fun awon omo egbe re pe ni agogo mesan aro ojo yen awon yo je balogun egbe mi mo kerubu serafu yi awon eniyan won yi bere si ni woju ara won boya ohun ni boya iwo ni ko seni to ye awa maridi ni ise re o ma gborun sogo ba mi ori molade sugbon nigba to di dede agogo mesan aro o wa pe gbogbo omo egbe posita baba bere si ni gbadura ni origun mererin agbaye layin eyi baba mi ori molade onise ara onise iyanu ni ohun rara pe maikele mimo maikele mimo maikele mimo la fi se balogun egbe yi lode aye beni ba mi je ko ka so ninu ohun ara re loju kan na wipe imo le nla kan yo lati la orun wa adegun nla kan bere si ni fe ni iro efufu nile beni ba mi ori molade pe angeli ni mo michael sokale wa beni gbogbo eniyan bere si ni re apara wipe michael mi mo ti de angeli michael mi mo si bere si ni fi iyelu olukuluku lara ojo yi je ojo eru fun olukaluku to wa nibe pe ki awon eniyan pe sọkalẹ lójú kọrọjú kàyéfì ńlá ni èyí jẹ lẹyìn èyí ni bàmí orí mọládé ní kíkà kàlẹlúyà méje ọsánà méje iye méje kí gbogbo ayé mi tìtì lẹyìn èyí ni ẹmí ọrùn sọkalẹ orí ìkíní takọ lọjọ náà ni ni wípé wàlí wúlíjà ẹ lómi fákọ ni mo ní ṣe é dú birale likara fakole munino ala urama oni edide amogun bala gbe oruko jesu ga fun ojo la tari loni ti michael balogun wa inú ayé wa lọ́jọ́ náà tó ń gbá irúkọ ọ̀run ààyè wà rírì ìbẹ̀rù ńlá ló gbáyé kan michael kọ́kọ́ rẹ̀gẹ́ ṣù michael balógun olórí ogun ọ̀run balógun ẹgbẹ́ mímọ kẹ́rùkù sera ṣẹ́gun lucifer ṣáyé wá michael mímọ́ mímọ́ michael mímọ́ mímọ́ ṣẹ́gun ayé fún wa o kó gan ayé máa ṣẹ̀rù bá wa. michael mímọ́ mímọ́ michael mímọ́ mímọ́ ṣẹ́gun ayé fún wa kó gan ayé máa ṣẹ̀rù bá wa. Bàbá ṣẹ́gun ayé fún wa o, kó gun ayé máa ṣẹ̀rù bá wa o. Máìkẹ́lì mímọ́ mímọ́ ṣẹ́gun ayé fún wa.
so kale wa o he lagbara re Michael olori ogun wa o he e so kale wa o lagbara re awo mo re duro di agbara ina na to so kale sara won to sote samon mo re ajawula sakura ajawula sakura o agbara osu ade ati ota ti dofo only mike oni da ina eso kale wa o doju ota mi bole o subu ni waju mi ati gbogbe ti to n gbo mi lowo lowo ki won si ki te mole mo fe oyo isegun la bi ta won mo israeli Michael wa segun fun mi o ko si ji mi lamure kin le tesi waju nipa agbara re kin ja kin si le segun Michael mi mo mi mo segun aye fun wa ko gan aye ma seru baba o Dide nitori mi se baba fun mi ogun aye le Ojo ogun ti mo wa yi ti ko ti si oluran lowo fun mi Dide gbe mi nija Oluwa larun awon omo ogun Eja mi gba lowo ogun ti ko je kanu se mi lore Oluwa larun awon omo ogun jade lo nitori oro mi Gbogbo agbara to ni Every day, no bambara lo wo won ki ma babogun lo kogo to de Ajagunla Michael wole Ajagunla Michael tide Osho yago Aje yago ememere yago baba fagbara re han Ajagunla Michael Ajagunla tide Aje yago lona emi emi yago Only Mike ma bo Only Mike ma bo eh Only Mike ma bo ma bo Only Mike ma bo ate wo bi wo ja ma Ika odaju abi amo to da mi loro fe je won se ra pada fun mi olori ogun ori mo lade gbo temi o eje fun eje ni o oba wa ti de gbe mi ni ja oba agbara mi ni ja olori ogun gbogbo eni to fi bujo ko yo mi lenu ki won fi emi won lela fun mi olorun mi ni ja olori eni to fi
ni mo sa gbogbo eni to fi se mi ato ogo mi da mi lagara iku ojiji ko de ba won iwo to npo mi o je lanu ko so ti e na dada iwo to npo mi o je lanu ko so ti ti re dada ase ajagun segun ase holy mike wali holy jah elohi olori ogun jide nitori ara mi jide gbe mi ni ja olori ogun.